Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín ẹwà èdè Yorùbá. Orúkọ mi ni olùkọ́ Michael Adé ọmọ Olóyèdé. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè, ọlá bàbá tí mọ̀mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn, bàbá yín ní jọjọ́ àgbò tí mágbò mi níyì. Bàbá ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ mú wa láyé láàyè rere lónìí. Lónìí òwe Yorùbá tá ó máa gbéyẹ̀wò ó sọ wípé ọ̀rọ̀ ní yọbì lápò, ọ̀rọ̀ náà ní yọfà lápò. Ọ̀rọ̀, ẹ rí pé ìfọ̀rọ̀dára, ìfohùndára ó wà nínú ìpèdè yẹn, nínú òwe yẹn. Ọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ ní yọfà lápò. Apó, àpò. Àpò níbi tí a ti máa ń yọ owó jáde. Apó níbi tí a ti ń yọ ọfà, ohun ìjà olóró jáde. Ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ bá ṣe lò ó lè mú ire wá, ó sì lè mú ibi bá ènìyàn. Ẹ jẹ́ ká máa lo ọ̀rọ̀ wa dáadáa. Torí wípé ọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ ní yọfà lápò. Obì òun la fi ń ṣàlejò tó túmọ̀ sí pé àlàáfíà láti kí ènìyàn káàbọ̀. Ọfà ó túmọ̀ sí ìjà, ogun, tó túmọ̀ sí wípé tí o bá sọ̀rọ̀ dáadáa ó lè yí ìbínú padà. Tí èèyàn bá tún sọ̀rọ̀ nídàkejì ó lè mú kí ìbínú kó pọ̀ sí kó sì fa ibi fún olúwa rẹ̀. Ọ̀rọ̀ tá ó sọ tá ó kó sínú wàhálà, Olúwa Olódùmarè ò ní jẹ́ á sọ. Nítorí náà ọ̀rọ̀ ní yọbì lápò, ọ̀rọ̀ ní yọfà lápò. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe ń lo ọ̀rọ̀ fún àǹfààní ara wa. A ò ní rí jù báyìí lọ lónìí lórí ẹwà èdè Yorùbá. Títí a máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.